Ekale o jare. Salafi ale wa. Ekale o. Ba o lo ja lodo yi. Ba wo le ni o ti ri o. E ni ti da. Mo ni lodo yi. E ni ti da. Ba wo lo ja e ni ti ri o. E ni ti da. Mo ni lodo wa o e ni ti da bawo la ja se ri nbe yen e ni ti da bawo ni business se ri e ni ti da mo ni lodo yin nbe yen odun gan lodo temi e ni ti da bawo la ja se ri o e ni ti Alayo ni mi, emi o ma yo, Jesu la yo mi, ewa ba mi yo, alayo ni mi, alayo ni mi. Emi o ma yo, Jesu la yo mi, ewa ba mi yo. Eite mi, salafia mu ba yo jare. Stop chebe to baski. Oba le Elizabeth konon ne. Ya boda di sa to baski. Ya wo boda di sa to baski. Oja erinkan. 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 Agba omode olowo nsere. Agba agba olowo nsere. What's on no wole se mo ki yo jare tinado wa bro mi to baski oruko jesu oni seru egbe oni best of the same feather best of the same feather to sheku yin the flock together owu yagbon omo aran owu baba gbon omo aran owu ore gbon omo aran owu ebi gbon omo aran Eyin temi. Ebo ko temi ba wa si gba mu wa taja ni. Mo ra nkan ton so pe stop se be se ri kini kan anu. Awo ogbon kankan. Won ti ge wa leti lo. Awo ogbon kankan. Awo ori kankan. Awo ogbon kankan. Awo ori kankan. E ri ti bari sa ko ko ni. Oni oloto ki ma ile ni o ani mo sa temi na jare aja sabi o eni to ba gba ko eni to ba hun ko gba se mo kuku ti wi ebi ti so temi eni ba gba ko gba eni ti o ba gba ko ma gba o toro o ma nkoro gan you understand Se awon oro ana yen. Emi o ki repeat oro mi ni time. Mo so fun yin. Eyin o ba bu mi. E bu bi je bayi lo. E ri. O ba le ni feleju. O ba le ni ki e file. A dupe fo lo. Adupe Ọlọ́run. Ki mo so fun best of the same feather. Ki mo ma se o jo rin po ni. E le rejo ni isin. Ko bokete. E le ri okete. Ko bi asin. E le ri ediye. Ko bi opolo. Koye yi owu yagbon lo mo ran ore mi iwo na fe ba won eyan se daada laye o fe to eyan bi amaye ebe ni ma be ogbo yin o e jo ntori olohun te ba ma toro omo e ma wo se te ba ma loko e ma wo se
e pe awon omo yin ki awon omo yin kon ma ni ironu ko e pe won joko bayi kon to fe iyawo sile e de pe won kon to loko sile tori iwo iya to ba ti je alapa ma sise ole danun obirin ibikubi lo ma bi saye un to ba se lomo e ma se bo mo e ba ti ji bayi to je pe iwo iya o ni rai iya ti o ni rai iya ti o ni se lowo iya to sun oja iya ti o ni le to ngbe ki le fe ko bi ko bi wara oni wara pa bi ko bi nbe sai bi ko baro bi emo awon ti o ni le en to ti fi ojo aye e to ti fi se pasiparo fe lede omo e ma je nu e obirin iwo to ba ri pe o fe ki aye e ko pada ko wa bi aye awon ti o ni se awon ba bi an lo ri social media sha ri won bo ba ti ri owo ton fe gba bayi ton ri en ton fe gbo lowo e ton ri nkan ton ma se bi kan ma buyan je lotutu ni ma lo ma ba won bibi kubi ko ba ma ri ri kuri ki awon omo to bi ko ba ma di ibanuje omo fun e ba e ko me di banuje omo obirin e te pa mo se be ba de ma lo foko e ma lo fe kaya loja eni ri kiri titi e ma lo fe okunrin alapa ma sise ole obirin ba fe ru won biru okunrin e ba ma bi mo sayo wa jo mo okunrin ba bi ala lo ma yo o ma ya ba bi ala ni tori ba be lo ma jo won le da pa gbe won le de se gbe ba ma gbe nkan sabe obirin gan o ma wa toni ejo o ti ya fe sun se ka gbe si labi abi ka yo abi ka tun mu ma kids se ka gbe nu si abi ka ma igbe nu si awon omo odo yo o wo 10,000 leleyi o owu ya gbo lo mo ma ran eyin eyan e wo se ma soko fe ma se segbe ni sori buruku o eyan omo eto eyan omo tede wa ni aye ta wa ni isin eyan koko o ba teni kankan je o e lo te pa mo se yin eni ti o ba sise aseru egbe ase ba bi anla won ki sa se yori bo ba gbe kan ni isin won ti pada si di e bo ba gbe kan won ni ase yori kan won le domo to omo ti o ba ti se da ko ni domo to ko ni nira e won ma ngba le fun won ni be ba de gba le won se ogbe ba ara television ara ogbe sibe won ma ta jeun ni tori won mo itumo won sise iya won o sise baba won o sise ri birds of the same feather won ma flock together ni to ba de ti wa pade ru awon eyan be yen to ti mo pe awon omo ko niran ni to ti ni pe iru awon omo ko niran yen won ti kun gboro ni isin yi o eni na ni o ma ku si lorun na wa me a ma ba ra po si ni isin owo to ma fi ra po si ko nsowo kekere bo ba ti lo pade ru awon eyan be yen to je ojeru e lo fe yawo abo lo fe ru e lo ko bo ba da ku si e lorun abo ku si e lorun abo di loru o bere si wu ko iru awon eyan be yen bo ba ti ku ba iwo lo ma ra po si owo to ma fi ra po si iru awon omo to je pe won ni ise won nira won to lo di pe won lo da ke ti wo fun ara ko ti mo pe iru awon eyan be won ki lojo ola un to ba so la ran koro ma so losun awon tege won o sise re ori ya bi o Jesu bi o ba se o Olorun ode le babalola o ma fi mi sile Olorun o Olorun ti o je loku eyan lorun o ba lo sun ba won ti o ye ko sun mo ba n gbo wala pa ni were ni digolugi ye yago fun wala pa ni were ni digolugi ye yago fun wala ka ni were ni digolugi ye yago fun wala pa ni were ni digolugi ye yago fun wala pa ni we oja no
sondele yo. Eh? Ni mi ti Nigeria gbe laju de. Emi ti mo wa shop mi ti mo ran pa se ndi were were. Ma wa lo. Olo, o ti gbe wa gbe wa. O ba won ti gbe wa kon gbe wa gbe wa. Ton ti gbe wa lotu lo si to da, ton ti gbe si bi won dan. Friday gan. Ya mo ri Friday ki mo ni ah, lati bo si bo mo ya igno. Emi ti I want to make prayer. You want my show to flow, Tini? All the dollar I need, see? Ah, oh no, ko. Oh, we are going to Mama. Oh, we are going ni. Into funny. You run away your bed. You want to run away? Wani ya won belly oko. Oh, Baba won go ni ya wule. Oh, man, party aye won si ani dani. Hello. Oh, ni le lori. Abiche. She. Daddy, ati mami to party aye sorry ani ga. Eh? Tout tu veux gogba nbo ni ru omo na ba pari aye esi ah na ba pari aye won si niyan ni ti e ti gege lu ki e de ma wo ti eyin ore mi se be mi ati ijora aba ijora awolo olowo sara won ojo sara won ojo sara won ojo olola sara won ojo sara won ojo sara won ojo olowo sara won ojo sara won ojo sara won ojo gbajumo sara won ojo sara won ojo sara won ojo elejo wewe sara won ojo sara won ojo sara won ojo asiwin sara won ojo sara won ojo sara won ojo oriwara pa sara won ojo sara won ojo sara won ojo onisun eje sara won ojo sara won ojo sara won ojo asiwin sara won ojo sara won ojo sara won ojo oriwara pa sara won ojo 10000 leleyin Oni wala pa sara won ojo sara won ojo sara won ojo babi ala sara won ojo sara won ojo sara kosi koko sara won ojo sara won ojo sara won asiwin sara won ojo sara won ojo sara won ojo begi begi sara won ojo sara won ojo sara won korisele pa sara won ojo sara won po sara won ojo adato sara won ojo sara won ojo sara won Inbesa ishara won jo sara won jo sara won jo Inbesa ishara won jo sara won jo sara won jo Babi ala sara won jo sara won jo sara won jo Asinwu ishara won jo sara won jo sara won jo Se won lo gba sara won jo sara won jo sara won jo Aside sara won jo sara won jo sara won jo Elejo sara won jo sara won jo sara won jo Awon elenu sara won jo sara won jo Awolowo sara wajo working class people sara won jo sara face of the same feather ni we are floss together abi ki le be ka tun wa wi and character we 10000 ni awolowo sara won jo sara won jo sara won jo alala sara won jo sara won jo sara won jo bajumo sara won jo sara won jo sara won begi begi sara won jo sara won jo sara won Kosi koko sara won jo sara won jo sara won eja wo fun wa sara won jo sara won jo sara won jo e fun wa lowo sara won jo sara won jo sara won ebi pa wa sara won jo sara won jo sara won jo epo ti won sara won jo sara won jo sara won jo kosi gas sara won jo sara won jo sara won jo ebi pa wa sara won jo sara won jo sara won jo Mo fe fe yawo sara won jo sara won mo fe sanwo ile sara won jo sara won jo sara won jo e fun wa lowo sara won jo sara won jo account mi re sara won jo sara jo sara e fun wa lowo sara won jo sara won jo omo sise sise sara won jo sara won jo sara won jo awon eyan pataki sara won jo sara won jo sara won jo awa people sara wa jo sara wa jo sara awa people sara won Awon elenu sara won jo sara won jo sara won jo elenu sara won jo enu isa ni enu lasun ten thousand awon kosi koko sara won jo sara won jo sara e fun wa lowo sara won jo sara won jo sara won Ebi npa mi sara won jo sara won jo sara won jo Eba mi be yawo mi sara won jo sara won jo sara o si
I love you, Sarah. I want you, Sarah. What are you doing? I love her. I do love her. I do love her. I do love her. Oh, God. People are saying this. I love my wife, girl. I love my wife. Evo, I love her. I love her. I love her. Yeah. Oh, mommy, this is my identity. Mommy, this is my identity. Me, I just want to help me. Oh, mommy, the mama that is not even at the movie. I do love you, mommy. The mama that is not even at the movie. I do love Nigeria, that is that. Never that day, I love the. I do a lot of things, but I do a lot of things, and that's what I do. I just don't know why you don't think you do. You want me, not even want me, I want you to. But I want you to know you can kiss me, I want me to see my kid, you want me to kiss me, you want me to kiss me. Anyway, I want you to be, but I need to know that the millennium. Ngano vio de mi ni gbati mo la ti ile wa fu mi ni o ke da de ni ni ma ni o wa nye ki ko ja mo wa be mo nye we nye ni eno ni mo ni ti ye ten we ni mo ti wa nye ni mo ti ye ku bu bi wa ti ye ku Nibiti ti agbe laju de nibi ti ilugbe de alabi baba mi ni wealthy alabi omo ologo omo mi ssa governor lagos state lele senior special assistant ssa Power, Romo Bon, Romo, I'm not coming in small boat, mighty. Governor Lagos State, you saw me in small boat, mighty. I'm not telling you. You know, she do Nigeria. She's the ball of Jake. I'm a better right. But you made that night, so you don't tabby, but you tata no your bike. Is it good to blow me up? I'm going to be back to me. I'm going to blow me. I'm going to get my teeth. Tori pe won ri pe alabi small but mighty ni ni igba ti won ni won fe wa jagun leko ton lo fe daduru e wo ru alabi mi e lo eyan lo wo ri alabi ope yemi oladi meji e lo wo gbogbo nkan ton mo se leko o rin kiri ni ko gbogbo local government lo de iru awon eleyi to fa ilele lowo won ni dano sunle
won le dana sile sey se ga pe to ba ba bo bi ni sin eyin ba ti bi na le meti la mi payaga me be ba ya me miti la ye e jo te gbe ni ki ti wole ni abe yi ni te mi te te wo yen ni ti ti ba le te gbe yin ji to mo yen ba lo me ma si ba lo te en jo mo fe ke ya ta ti mi ni nigba ta tun la ni ana ti nigba ti mo fe gbegbe won ni wa nke emi na wa nke wa je nke ei ba ti mi ati fe dana la ni ye ati ni kere ti ni ale wu eja aba fe se yi si koja gbon won oju to je mu mora yutu mi ma mu mora wara pa ma gbe talo mo ni wara pa rin talo ko ni wara pa mora talo mo ni wara pa rin ki leje to ba gaga laju awon egbe ma tuka ne oni wara pa sara won jo oni sun ege sara won jo sara won jo sara won jo awon be sai sara won jo sara won jo ugly mutetes sara won jo ejo se ri aso yi mo se ses eja ki fun ni aso ti mo se ses ko le kele na mo okay bawo oja la wa nta bi o duro o ti wa be yen mo ni aso melo kan ti mo ba se ses mi bayi 1 2 3 4 5 6 mefa ni aso mefa ni aso fun awon obirin to sise dede ko se awon babia lori social media o eh mo style awon ni babia nla ni ajiri abo babia nla ebu wa le o babia nla ebi n pa wa babia osowo lode babia nla ẹfun wa lowo babia nla ẹyin èèyàn ẹ mọ pé gbogbo ọ̀nà ni ọmọ oníwárápá ẹ fi ń wa mi sẹ́yìn èèyàn mọ̀ ni tèmi tọ́pẹ́ wọ́n ní lizzy is not friendly ẹ má ẹ jẹ́ sọ kiní kan fún yín mo fi ọlọ́run bẹ̀ yín ó yẹ kẹ́ mọ bí mi ṣe máa operate. Agba ki ma n yaju na e ma daruko eyan kankan lori platform mi e le ma daruko daughter mi o Liz and Johnny o se mo pe daughter mi ni e ma daruko abi ke gagaba e ba ti daruko awon temi awon temi e ma daruko won sugbon ke e lo koruko eni abirun kan sibi ke e koruko e ma lo se be yin emi o ma gbe eni ri yo odile bó bá ti ní experience méjì ní ayé o ní experience àkọ́kọ́ ẹni yẹn ò pa kò pokùn so mọ́ ẹ lọ́wọ́ o lẹ lẹ́ẹ̀kejì wà wá jẹ́ kẹ́lẹ̀ kẹta ṣẹlẹ̀ má fi gbogbo ara yẹ gbogbo ọ̀nà ní gbogbo ọ̀nà fi ń wá àtẹ̀yìnṣan ọba ńlá èmi ò ní dáwọn lóhùn ṣebẹ ṣẹyìn òrìṣẹ kẹmbà olórí ẹrú tó wà lamẹríkà ṣẹyìn òrìṣẹ kẹmbà yẹn ni ìyẹn ganan mo ní kí ló ń ṣe lé ta ló máa dẹ ẹ lo èmi máa fún ẹ ní kínní níbi tẹ́mi gbé bàdé kí n tó rí friends kẹ́mi tó ràn tó nífẹ̀ẹ́ mi tó ń wò mí kí n tó rí wọn wàhálà mo maintain ní 200 mi tó dúró re ni mo maintain ní wọn ni ṣe èrò kò yí sí ni ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti ráwọn jagba lọ́tún ló sì wọ́n á rí ọ̀tún wọ́n á lọ sí ni wọ́n á rí ohun tí ò da wọ́n á ní ìzìbẹ̀ torí pé kí ni
tori won crave fun fan un te en to ba de tin fi run ko be yen kerojo wallahi eyan le jo lowe won ni emi gangan de mi won ni fe do mi se mi se gbugbe en te ba tin lo nse kini awon nkan ti o wo ti e te ma iru ele se ri ele bo se wa bi bai merin ni aso yi mefa abi mele eh mefa ni mo fe se seize to ba ti ri mu to ba ti ri mu kokon mi to ba ti ri aso yi mu kokon emi aso seize temi o pe te awon mo pe mi o fowo loja eyi te ba ma aso yi ni oja e mo ye ti won ta mo ma ta won ni wan lo ni shine shine you understand to ba de ma ra aso seize bi ba ma de bi ko wa meyo kan koro ko ma sha to da be meji lo ma ra iwo to ba ti mu eyo pele o ma meyo kan mo condition to wa lori sesi temi ni sori pe kini emi sha oja mi lowo ni igba te ni daughter mi o ko wa friendly ko e mo pe the same range ni won ko ye yin omo ni ko ye yin ise me di ni won sugbon bi ma wa ba se awon nkan kan awon eyan ni mama se be yin na ba awon mo yin oye yin eh eh ngba te eyan momo mi to so ru nkan be yin si ya atomo lekan na omo mi de ti wa nda lohun se on ma ri ya won ro mo ni e ba ja ri ya ka ro mo e ba ka mi ge jijo e je ko mo e je ki daughter mi ma ba mi se lo be yin e ba yin kan pe wa lagba aya tori ngba te bi ba gbe temi de wan ni awon ba temi na ma pariwo so ti ye yin o ye ko ye yin bo se wa yi aso yi 40,000 40,000 o lo 40,000 mo lo ba la wa no mo mo ni wa lo fowo la se kini kan ori ti ni da wa so e je ya ma wo nti yin kilo kan mi kin temi eyin gan raye e wele bo se wa 40,000 cherry 40,000 40,000 e wo ko lo e wo ko lo velvet ni velvet ni number 1 to 4 velvet ni velvet ni od 2 ko ba ma mu ko screenshot ko send e si ni abi ko ti type si bi bayi lo ni lese kese ka mo ko fe ra aso ka de ti mu kuro ki wa dele ka ma da mi lamu ke ma gen su mi oni la velvet number 3 she 3 eh yen ma so ina e lo bere tonta mo try e mo mo nkan ti mo se n shop mi e ma wori e ma tori e ma tori don idola ko si kan idola ko si kan ein bandi mi ein bandi mi ein bandi mi o ya yan yin nda ti mo lo bo je re ba mo ko ye ko lo na ni e ko ye wa ni ki lani mo gbe ke ye ro gbe ki lani ke ba mi je ti ma lanu be yen o ka ni ki lani ki lani ki to ma ko to tele ba ye ko lo ye ko o ko yin mo mi yo ko ni Octobre ou qui dit quoi tu vas te dire mais au communiste mais moi je connais qui nous tient des yeux communiste au communiste mais moi tu vas te communiste et il m'a dit mais qui ne m'a pas laissé tu au communiste m'a fait mal les dataniste et il m'a dit mais et il m'a dit mais tu m'as dit quoi ni tu m'as manqué omo ti mo bi emi ko ni mo bi emi ko ni mo bi omo yin ma ti ti ene ma ti ti ene o eyin ba ti mi eyin ba ti mi ewu mo fe n de kini kan fun yin seyin ni ti mo gba yin mama kan lo gba niyen fun mi sugbin mama yen ti eri ko loli buluku ni mama yen ni ti bí mo dé mo mama yẹn gùn bẹ́ẹ̀ dé mọ̀ ẹ́ pé ìyá ń jẹ dátì mi àti mọ́nì mi
Emi people abiamo agbo agbo ja gboro gboro emi
Owe gbe mi se ti o fi ro won larun eleda mi ma ma je kite mi onira ile legbe mi ko ti o fi ro won larun moto legbe mi ra ti o fi ro won larun ilu oyibo legbe mi lo ti o fi ro won larun omo legbe mi bi o ti o fi ro won larun eleda mi ma ma je kite mi onira olohun o se atobi joba ayanu Olorun ti o je ko Olorun omo Olorun o fun wa na omo yin be sai awon be sai Olorun fun wa ni awon omo to duro re ta lo yoju nbe yen to je 1-1-2 Olorun to fun wa ni awon omo ikukuro ni tohun eni ere won ko mo se chat ni Olorun to fun wa ni awon omo alubarika ti o fun wa ni awon omo won kona ah e ja ma dupe eyin abi amaye ta ba ma toro omo e ma moru omo te ma toro e ma ma toro awon omo ni wa pa omo abdon won le dobodo won dokodo won da awon ni ba bi ala no ma nse laarin egbe won eyin obirin egbe mi egbadura e ma so pe olohun ma je ki nsigbe ma je ba won so omo yin bo yin o ba bi mo laye o beta ju ke yin bi awon arungun awon arungun omo to je pe ko si won ni te lorun bo ko si beyan se le se won lore to won ma ndo ta won gbeyin awon omo yen 55 iwa omo yen e ma gbadura so lohun pe olohun ko ba yin ya yin ko ya yin ya bi o pe ke yan ma bi mo laye bi ko ba ma bi awon omo to a ma fi yan se si e omo to n teyin won bo gba awon to ma teyin won ba gba awon omo to je pe won ma doju a ma ma doju to bi awon omo ti o sa se yori gbogbo ọmọ rọdọrọdọ yẹn ọlọrun ni jẹ kó ya ọdọ yín o ẹni bí ni láàjọ ọgọ máa dòwò ẹyin obìnrin ẹ máa ṣọ òkodo o ẹyin obìnrin ẹ ṣọ òkodo o ẹ má lọ máa dó tẹ bá ti mọ pé ọkùnrin bákan máa lọ ó pè kó lọ máa wá nǹkan tí ò ṣe kíná tí ń pè kó o máa ra lọ fi kọfà ojú ara ẹ ju kó o máa lọ ṣe àwọn ti. Irú àwọn ọmọ ìbànújẹ́ ọmọ báyìí o ẹ jọ ẹyin obìnrin ẹ ṣọ ọkọ fẹ 55 ẹ rí 55,000 ẹyin obìnrin ẹ ṣọ ọkọ fẹ ọkùnrin o ẹ ṣọ ọkọ fẹ o ẹ má lọ fẹ dàda nìdí ọmọ tó yí ògbọn ọmọ dánidání àwọn ọmọ arìndín àdáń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 dá
to ba fe ki nkan kan pa iwa ati yin ko laye ati lorun ma rin rin to ma fi pa yin po ah ki lo fe pa lati ati bo sibu ati bo sibu awa mu re wa ni e e ma bi ni e na bi ni e ma bi mi e be me ma ni me bi ni awa di jo keta a tun wa se awa tun se di lisi ogun kofe iko awugbe oko awuto ogun warapa ogun aiperi eti a ma lo eti a ma lo eyi to mo ma lo atowo to ma lo fi dobo atun se wa iro akorin si waju gbogbo ite n so yen ko si nkan kan ta ba ni ke ki na tin pe kan kan lo mu kini wa ko n se ru awon yen oye 55 ko se ru awon oye ana ye ji gan ela gboju yin se gboja ni be ni para pa ni were ni di gbolugi e so ko fun mo ti ri ni yen eyin o mo ri e wo ti eyin o wo fimu 55 awa shoto awa shoto to duro re to sempe aso to sempe la wanta eni awi fun oba je ogbo won ni ke ma taja yi o do ni gele gele wele wele eni ti o ba la lafiya lo ma taja e o eni to ba nbe ibu de lo ya ju seni to ju la to baba ba re ni bi ti o fe o iye o kan mi ni be rara o gbogbo eyi temi e so fa won to ba nsokun eni kan ma se sokun lori oro yi o ejo temi kan o eni kan be ra won ko re ra won lekun mo so temi na o jare aja sabi o eni to ba un ko gba se mo kuku ti isawo fans mi e tele mi ka lo sagbo ti kuyo nibi ta wa ti tin ta ja wa isawo eyi temi te wa la america ateyin te wa ni london mo ke si yin gbogbo fans mi to wa ni dublin yo gbogbo eyin te wa ni spain se wa nbi eyin te wa ni ta lo ibo yi gbogbo eyin germany ti gbogbo eyin teku ati gbogbo eyin ti naija mu n ki yin e ba mi sọ fun won wipe agbo pepe dem la wa yi o awa o sokun a o sokun nibi oja la wa n ta o gegegege oja la wa n ta o gegegege ki lo n ka mo lara pẹpẹ ko kan wa n be pẹpẹ se mo ran yin se pẹpẹ emi mo ni kẹtẹ àgbà mọlẹ pẹpẹ emi mo ran iṣẹ pẹpẹ ṣé mo kó báyìí ni pẹpẹ ṣé mi mo ran iṣẹ ni pẹpẹ àbẹ́mi ni mo kó báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí mi ò sí ń bẹ̀ o gẹ́gẹ́ mi ni mo jókòó agbọ́ ti kúyọ̀ làwà agbọ́ ti kúyọ̀ nílé èṣù ibi tẹ́ṣù ń gbé ibi náà ti ń bẹ̀ṣù ẹ má tọ́jà mi o ẹ má wà bí rárá o àwa òbéyàn kan jà ọ ẹ bá mi gé pàtì yìí ìyá burúkú onífolójú ta ló ń sunkún kí ló kàn mí gẹgẹgẹ ta ló ń sunkún kí ló kàn wá kẹrẹ gẹgẹgẹ ta ló ń sunkún kí ló kàn mí kẹrẹ gẹgẹgẹ iṣẹ wa la wá ṣe owó wa la ń ná iṣẹ wa la wá ṣe owó wa la ń ná ọjà wa la wá ń tà pa. Ẹyin èèyàn 55 ọjà ti wá ship ọjà bí ìbà ship ọjà wá ship èmi mo ní ṣọ́ọ̀bù mi àwọn ìsanwó ṣọ́ọ̀bù free ní àsanwó ṣọ́ọ̀bù agége lọ́gà wá agége làgbé ṣẹ̀rí àsanwó ṣọ́ọ̀bù ṣọ́ọ̀bù bí òkì expire lálọ́ọ̀dù òlèlè wa jáde ibi làwà.
ani di ka sawo advert ani di ka lo gba vlogger ani kan ma ibi ton ti bu yoke ma la polo awon lesi orisirisi jewelry la wa nta mo eyin eyan mi eri jewelry ti mo ko wole e ma wori 22000 ni o ses earring 22000 25 fule yoko e je fi won e je fi 42 ewon bo se ri kilo kan wa kilo kan mi ko pe si mata oja ti kunle e fi won le e je ma sunkun aba ko je business ra lo nti ra ni je wa photo yen fun oba nla oni foloju oba nla oni foloju eru oloselu olori buruku oba nla iya buruku iya osiyo oba nla elisa lati ba Ladiba. Ariba tesu. Opa iwo mi d'Abuja ni. Emi people. Ewo. Bawo jewelry yen se ri. Se ti. Bawo jewelry mi se ri. Se ti ri awon earrings ni. O pa de se ti ri design kan remun. I have 20 designs. Mo se wa 20,000. I 22,000. O says at least bo se wa to ba fe ra 22000 o gbodo ra less than to fe ra 22 o fe ra 22000 lo mi o gbodo ra less than 2 dozens bo se wa pe mo ko fe lo ta ni wa ti Charlotte lo si Charlotte lo si sigbe wa de madam e ri pe mo ti sa marun ile le ma di wa tele mi din ni nkan kan 25 fun mi e lo ra lo awon to ntunta another designer 22,000 ni o ses. Te ba wo yerin gi to ba bo e ma ba mi ra jam. Emi so fun yin gbogbo nkan temi ba mo. Won ni gbogbo ile untelegere ba dawo ile oniduru lo ma du eri awon design yen. Era awon design yen. O le se o le kojo ko fi se gift. Bo se wa yin. Won design gbogbo e badness. E tun wa another one. Sherry, 2000 ni o says 25 ma lo ma fun mi ni kini o Sherry eje fun la no da kini be en pe mo ko ba mi ya le re kankan o le ri ya ise ti re ri ya ko mo koko e ise ti re 22000 06 25 nto ba ti wa tere yo kun lo 25 3 dozen 22000 ni o le sha design kankan tori 20 dozens ni mo 20 designs ni gbogbo 20 designs o le mu eyo kankan so ti yen ko mu eyo kankan abi meji meji ko ti bo se le nko ri o fe lo ta jewelry wo na fe lo ta o ma mu because awa ta nta o says a ma ni limitation ibi ta tin raja bo se wa o le da won bi kan ko lo ra won oja kilo de na so wa okay be yen ko won waju mi o le di awon oja o le di awon oja bi kan ko je pe o fe so mo ko fe ra oja to ba so ko fe o fe se oja mi gan mo so fun pe to ba se up to design ye kan o le so pe design yo kan won le design kan ko se won so won ko lo se 20 dozens ko sin to ma se you understand so bo se ri niyan so emi o tun wa fun ni condition to le lati 3 dozens ma fun ni to 2000 lati 3 dozens ma fun kini awon jewelry ye gba to ba ran kan lo mi ni to 2000 ti won na lo gbe to lo ta ni bi 3000 35 so don't you make money o quick sales ni oja emi so fun yin ni di jewelry emi ti wonu e o ma ship lo lojojumo ni ti ma tun ti lo si China o ti na nkan kan ti mo lo wo e ma wo ri gbogbo a ma ship lo ni mo so fun yin de obalade imole de o ma check everything ko ma lo be e gbodo ra nkan to ship e ma wo ri
number is 07064036. Ira o le aso 55. So ko ni ju gbe le pe mo fe ma lo le. E mo pe leni ati se wahala jile. Awon kan e mo ken ni oja ken ni customer. Ki customer ma sa aso, customer koko ma sa aso bi 200. Ki customer ko so mi kon tun sa oja, kon tun sa oja. So ba se wa WhatsApp number mi niyan 07064036600. Yes. Eni ola on lo ko yen supervisor mi ni oja yen tin ba gbo oja yen titi weekend yi by next week titi Wednesday o ma ready en te ba fe jewelry yen e ma order le e ma order with ke ma sanwo le oja de ba mu nja ba awon to tin ni ma lo sanwo fun oja temi o npe nle awon temi to se wa nle awusa yen won foro mi sere rara won ma ko ni I mo yoja ti ede bi ba oja ti mu dan ni this ni January ani on the 1st August 1st oja August 1st olorun awon mi wa be te ba fe fi sogun wa le gugu awon ja awon design kan ti ton papata awon etokun le o to nkan tyra ko to nse tyra soye yin ko nse tyra se mo awon kini kan mi ko nse lo social media ka gba oja ki ma fi won yin pe ati gba oja o da pe nkan kan o believe pe mo de mo pe believe awon bo se nlo mi o sere oja wa nle gidi oja wa nle to je awon jewelries ta ti mo ti order eyi to ma de eyi ti o tun bo lo na you understand ke le mo pe oja yen o kunle gungun tin ba se tin ba fi se awon ordinary earrings tin ba se ordinary earrings se mo awon ta to je kini jewelry tin ba se ordinary earrings pata oh, just ordinary earrings. Phone wo 10 cartons. E mo pe no be my mind. O n sele kekere ara. E mo ya so ma nu carton. Ko n sele kekere. A gari skirt wo ye tuji. E dan di mi. Me be ma je ji de e dan te le dan. E be ma je ji. E da mo ti la bedi o ko wa ti ma fi je. I can't number me ye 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 ba mi suwe si ba e bi pa mi go mo ti je na ta na e va ti mi o be te di de be wa mi le na ya be te di ke me wa mi le na ya wa ti o ti toju baba o ti toju mama o ti ke no I don't go say mi I don't go da mi ni ta bu ti da ti da ni ta bu ti da mo ti se wo yen nisin at 930,070. 1 million to pay. And that to me, they must not know me. You must have been the other. I'm a young man, I'm a young man. I tell me, I'm meeting myself.